glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba ejo Olorun alaafia to wa pelu gbogbo eniyan to gbo ohun mi bi iwo ba gbagbo ohun kan leleyi lorukọ Jesu mo ni aye re adide amen afi kaye re o dide ni o ni pada leyin re afi koro re o gbo bi oluwa ti nbe ti ebe re wa ni waju oluwa eni ti ebe duro aye re adide amen ko re ajade amen ile ri ase fun o amen wa de se bi oba amen iwo le ri kan lorukọ Jesu amen wa dura amen Jesu oluwa wa amen oluko mi o yi pada apostle yin na ni doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Cedar Creek Golden Church Land of Reality ti olujo a wa ni Baremu Idiobi Airport area ni Ibadan Baba Sebi Oba de alimo shoi ya no ipaja eyin le ri go bayi o iso de alagbara fire for fire ogun e crusade alimo shoi ya no ipaja tagbegbe eyin da olorun awon omo ogun de gbogbo eniyan si bi agbara gba isoja lagbara la alimoso fire for fire crusade fun irapada igbala iwo sredande itusile ataluyo breakthrough odi jari kwaye re se tan to ma wolule to bale wa nigba ti oni soja agbaye ni apostle doctor Samuel Mustafa baba sebi oba atawon ko ati ruju olorun gbogbo ba ngba adua fun oni pojipo nibi soja lagbara la yi to waye ni pipeline football field aboru ya na paja alimoso local government Lagos sera lati Monday November 8 titi won Friday November 12 onu yi lago merin role lojojumo lojo marun gba ko ori re oni gba bo de tete ma bo testimony re daju loruko Jesu baba igorodu la papo o ti ya baba se bi o ba wolu egbira so ti alagbara fire for fire opo e cruise lele yi o ina lorun so kale jogo gogo bani o ikorodu o ya wa le ri kan e tu ya ya jade ma bo wa si bi soja lagbara layi ikorodu fire for fire crusade wa sale ni na to gbe ogun ti e ninu ile ni bi se abi bi to tin taja o ya ninu olorun e so kale fire for fire isoji mbere Monday November 15 titi wa Friday November 19 onu yi ni gbagba gbogbo police station of prospect igbogbo road ikorodu Lagos state sere lago merin ronan lojojumo fun ojo mararun gba ko oni soja agbaye ni apostle doctor Samuel Mustafa JP baba sebi oba nbo pelu ifami ororo yan tun ati sure gbadua fun oni pojipo eyan to ba wa Jesu reti ra wa gbadua ni bi soja lagbara nayi ajo ma sebi oba emi awon woli agbara ni Israeli olorun imole ani imole fufun gbo bi o ba gbagbo orun ate imole saye e amen wa ri imole la amen Jesu oluwa wa amen mo ki wa nu leta tin gbo mi pe aku ojumo mo gbadura ni oruko oluwa ile to mo loni ile ayo lo ma mo oruko Jesu amen wa de se bi oba amen kabo si abala ala bro jide apostle se dada ala ji adupale wo olorun sa yo dara fun o amen Jesu ba mi wo ala akoko ti be lodo re to eni yi ala ni o la o to de nfe itume ba o lo se la eni olorun ni o la la o pe loju ala ohun ohun ta oko en to wa je bi omo se ohun lo ta moto kan loju ala o lohun wa bi wipe elo ni o ta moto yi o ni omo se na ni 40 million naira ohun lohun ta 40 million be ni sa o lanu latoju ala loju aye ni o wa ta ji be be ni sa eyan o ni tumo meran awon ala won yi to wa won de nko wa ohun ti yo sele yen ni pe nipa oko tita lo fi je eyan laye iwo wo gbogbo ise to ba nse mi ni ko party sugbon lo gba iyanju bo ti e je eyo kan ko gbe sile ko fe ta ko wo bi o se ri ayan mo olukuluku ototo ni mo de gbadura iran lowo ti iran ya fi se mo lara
No, call this in a low way. I did it for. Amen. Bang with every name. And your Lord, you saw by a logic, you know, on barrow, in no cool, in no coin, and I won't walk when it's only been in beer for 2-2. At Bado, at the bed, low, and that's a GC better. Now, but there, by la, Rio, Oko, see a whipper by one bed. Be at Bado, or to my see, Ibukunla, see, oh, what, near what you read. To my part, Bado, wait till your mom. A ja ko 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 yen ti to to ba ko nko re re a je ko ti te olowo bi awon apere won yi se mo wa ni yen ewo be o tumo si fokan bale mi ma ko disan to wa bayi sugba ala re so fun o pe ko lo fokan e bale ojo waju re dara loruko Jesu wa si asiyori amen ba won ja be le kan si eleyi na so wo pe ohun ko owo jo ni ojo ala oni sigba 1000 naira lo poju ninu owo yen oni egbo ohun to ti ku lojo aye o wa toro owo lowo ohun lojo ala yen o lo fun ohun de taji sibe o fun be ni sir ah ki fun yen ko dara lati fun to ti ku ni owo to ba ti sele be wa ti te gbadura ibuko to wa ni waju mi mo je ka won alagbara ko toju orun gba ni owo mi o le gba adura awo ojo kan ko wa paye si so orun tori ko ogun orun ni to ba se be ogun yen se niyan e wa gbo mi gbogbo yin emi so aso tele ogun ogun oju orun ogun oju ala ni pa agbara je Jesu o ye pa o gbe Jesu oluwa wa ami e mo ti de oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo mo ti de oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o temi lorun ni mo se wa ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe o ti to akoko wa de mi dide kia kia mi o lalaba emi awon woli agbara Israeli mo gbe oju mi sori oke won ni nibodi iranlowo awon eniyan wonyi yo ti wa iranlowo ore yo ti owo oluwa wa ti o da ohun ohun aye ki yo je ki ese re ki o ye en ti pa omo ki to gbe be ni ki sun en ti pa isuani mo ki to gbe be ni ki sun je ni tori na mo pe iranlowo ati oke tori pe ni kankan ko le ri ohun ko gba ayafi ti a ba ti fun lati oro wa to ba nbe emi nbe fun iranlowo atoke wa iwo to gbagbo ni mo nba so loruko Jesu iranlowo ohun o ma dide ti aye re amen ma dara fun amen Jesu oluwa wa amen now ati nba irin ajo kan bo ti mo fi se ikilo fun awon omo to logo opolopo ni won ti so ogo won na si inu koto ti a ki ri ope e inu koto ti a ki ri ope e opolopo eniyan ni won ti so ogo won na si ori ibusun ti won le mo pe ogo ti bo e wa gbo ohun to ma ndo mi re o won a si ma ni iran ogo won ta ba lo sodo ayiran won a si ri ogo won ogo ti enikan ti nlo ogo ti won ti palele ogo ti enikan ti gbe pamo ni mo te mo nse ikilo fun eyin omo ologo e sora gbo mi dada awon to ba logo gbogbo nje ko lo gbodo je o le ri nkan fe o gbodo sora ko mo ba ti be sonu ona ti o ko ngba lati gbogbo lowo eniyan o ni agbara pupo mo so ni ana mo ni eje ka wo ke lo sele si Josephu so so gbonu abi ko sonu ni gba kan gba la so mu pe o le ku obi afi ko ba ni se e ka jade ninu wo Genesis chapter 39 ti a ba lo ke lo wi o si se o si se won akoko yi ti Josephu wole lo lati se ise re yes ti ko yi si enikan ninu awon okunrin ile ninu ile ni be to je ri o si di Josephu ni aso mu o wi pe o wi pe ba mi se o le lo loni oni na ni o si jo wo aso re si lowo o wa bo aso ye o si sa iyen ni ajaga aye aso to bo yen o ni ajaga ti o ki je keyan ko lo aso yen ni ba di lowo ti o ba fe ri ni si aso ni ojo na ajaga inu o ba fi mu male o bo ajaga ye o bo si lowo o de se kilo o de raye jade e ba gbo igba to ja
jade mo lo lo o si sa o si sa o ba so de o bo si gba o si se o si se ta gbo mi dada ba gba to bo si yen iyen lo je ko go e ko jade inu okoko ati ikoko ni ogo e ba wa amo bo ni owo re mo so fun yin tele mo ni ese ni e gan o lede ododo ni gbo lede lede ko ba fe je eyan o gboro je olotito number 1 o je olotito si oga re number 2 o wa je olotito si olorun re o ni iberu olorun o mo pe o wo ohun o gbagbo igba to ba se ohun ikoko ma ti pe o wo o ohun wo eni to da oju le salaire ran ni ohun wo o wo gbogbo igba to ba se ohun ikoko o wo igba to ba sapama to ba se o wo mo gbagbe pe ohun ko ta ba se ni abe ule ni ori ule ni a ti tumo re o ma ni agbara amo mo gbadua iwo omo ologo o ni so gona ha be ti ku be e ja ka so aju o si se o si se pa ti oruko joseph jo wa so re si lowo ti o si san jade nigba na mi o ke pe pe awon okunrin le o wa pe awon ofiribo awon ti bo si tiju kakati ba fi gba tiju mara kakati ba fi te o wa da tiju yen o da kuro o wa gbe wahala le omo olomo lori ma gbo mi nipa to ba ni wahala nipa to so to nipa to ba ni wahala nipa to ba wa lori otito nipa to ba gbogun ti o nipa to ba di temo mo ba okan je fi okan re bale eyin oloto ni olorun ma nwa bo tu ki o ko le to o pada bori ti o te ba po o pada bori ti o gun ba po o pada bori mo so fu o ogun to nja lowo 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 to nja lowo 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 wahala to dide o je stepping stone si o go re o pada wo lu ogo ni o pada wo lu ola ni amo duro ninu oluwa gbo mi dada wa ba ti gbogbo lowo re loni na o gba pada aja si to ba ba bo mo duro niwaju olorun ala ni eni to ko to yan mi so ra mi ni se to je agbara mi ife ti mi mo so de oruko re bi iwo ba gba ko ogo to n bo so o ya gba awon tan wa se ta gbara ni mo fi gba lowo eniyan o le je lati bi ta ti bi eniyan o le je ninu ile o le je bi se o le je to ni fe gangan yana okunrin tabi obirin so mo pe aki mo nu eniyan ire ajo to jina julo inu ne eniyan bu eniyan de eni to gbe tebe o le je kiki egun ni o eni to farati tabi o le je egun eniyan lo je be eniyan ni mo n da le eniyan koda olorun papa to da eniyan o ni okan baje nitori to da eniyan o ha mo eniyan ju olorun bi to da eniyan kaadi abaroga ko en dede ma so ṣùgbọ́n gbogbo alágbára ti bẹ lábẹ́ òòrùn ti gbogbo ti ọ̀tọ̀gbogbo lórúkọ ọdún ọ̀rọ̀ akọjú ìjà sí wọn. Nínú orúkọ ọ̀rọ̀ akọjú ìjà sí wọn. Nínú akọjú ìjà sí wọn. Kúrò nínú ọlọ́run máa rìn nínú ẹ̀ máa wà nínú ẹ̀ ọ̀gbọ́ onísàmù ni máa rìn má dúró má dẹ̀ jòkó ìkòkò ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn èèyàn búburú tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́sẹ̀ tí kò sì jókòó ní ibùjókò àwọn ẹlẹ́gàn má rìn má dúró má jókòó láàrin àwọn ẹlẹ́gàn dúró nínú olúwa jẹ́ kí tiẹ̀ ó dá yàtọ̀ lọ́kàsá wà yẹn dáadáa kó sọ́ọ̀dì ẹ̀ ibùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn èèyàn búrú tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́sẹ̀ tí kò sì jókòó ní ibùjókò àwọn ẹlẹ́gàn gbọ́ mi dáadáa olóòótọ́ lè ní ìṣòro wọ́n lè ní ìdojúkọ wọn padà borí ni mo máa sọ fún ọlọ́la ní ìtẹ̀síwájú ohun tó ṣẹlẹ̀ sí joseph tó bá di sunday màá wá sọ fún ọ n tó gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni wàhálà tó wà yìí ògo ló máa yọrí sí ó padà rìn wá fi lọ́dún ó jẹ pẹ̀lú àwọn ọba ó jẹ pẹ̀lú àwọn ọlọ́lá ó jẹ pẹ̀lú ọ̀gá ọmọ ìwé òde jábọ̀ léru dáyẹ kándàbọ̀ mo pọ́ ní àṣẹ gbogbo agbára tó pọ̀ ọjàgùn lórúkọ ọdún ojú máa ti wá lórí àṣẹ fún ọ bẹ́ẹ̀ ṣe bí ọba bẹ́ẹ̀ sù olúwa wa. Kí ló já sí ẹ̀mí? Orúkọ mi ni Adéọlá láti ìlú Èkó. Mo gbé Ọlọ́run ṣe bí ọba ga tó ṣe ìyanu nínú ayé mi.
ni on the 99 daddy ni pe en to ba ni gbagbo ko lo si church ko lo gbadura lateko ni mo tin soro so bi mo se wa kin to de gan ojo ti lo time ti koja sugbon mo gbagbo pe ti ba ti de pepe gbogbo nkan ti ba ti bere lọlọrun adam mo wa ni tani goliath to nbe nle wa ti o je ki ka se rere tala kuko gagara to wa nle wa to ni kekere ma ko pe iku ki akia iku to lapere ni kọlọrun se bi o baba mi bi pa ngba to dojo keji ni mo gba ko pe ọlọrun ti fi iku pa eni na iku to je pe o ni apere gan lọlọrun fi pa mo gbe ọlọrun se bi oba ga ọlọrun se o ilo jasi ewi oluko mi ni oluwa ni iyo oluwa se mo dupe lowo olorun se bi oba nitoto o dabira nu aye mi o so nla o so mere mere o re gbin temi gan o le gbe o gbe o gbe wonu aye mi o de ti mi o re ti mi o ni reti o gbe wonu aye mi o so re ta pe aye se ha le lori o se fun mi emi mo kan sala pade won ni junu ni won de se pe ki lo mere lawa mo mere lawa o itori pe eyan kan soso lo nko awa bi mokanla lo fe ko wa travel out line ni kobo nbe line ni sisi o ma won mo mi lo London la America o ti ise iyanu na aye mi ti mi oriri emi ti o pe mo n gba awin ta ni mo n gbo jata ni ti mi orore mi ro si bi kankan pe o le ti ribre wa olorun se bi oba o mu re wonu aye mi o o da bi ra nu aye mi e ba mi yan olorun logo iwo le ri ko ma mi sare wa gba igba la re o ko to pe Oluwa fi anu gbo gbo mi fun mi o ye sana dua Yeah.
Jesus. Paru de la ugina grama to me in the ya. Mopania shani. Ibi di aye de ugorema. Agbaro oyako tuzila. Oh wa pariwo. Ibi awa agba. Ode mito goto go. Agbaro wo. Oyako to me let. Agwa. Oh God Jesus. Oh God Jesus. Oh God Jesus. Program ti ambabo ele ni agbara o de le lopolopo yo de se agbara kiki ko gbagbo ni to ba le ti gbagbo dandan ni ki ogo re ki o jade be ni anointing service ni ti asale one ma je anointing service gbogbo ni gbo mo so tele si aye re loruko Jesu aye re ma dide ibo lati ma pade the same football field yet now lati pade ni pipeline ni aboru iyane paja ni alimoso be la to pade ni asale agomari la pade o de ma ni agbara ehe onene faena ogun aye me onene faena
ogun aye mi e ma ni dola o ogun osu egbo e ma ni dola o ogun ota egbo emi mi ma ti fun mi ni da ma ja jaye loruko jesu aye ra dide amen aye ra dide amen o mi adio program yen lo lowo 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 isoje alagbara ojo meta to bere ni ana o nte swaju ni one owo agbara lowo lodumo loruko o ma bi aye re wo amen o ma dara fun o ari anugba send the message to the number 080 820 8888 lo ko je square anugba amen ye ra dide amen o ma dara fun o wo ra jade o lo ba fi fun ki si olokan lati se onko fun ise ranse yi ah o fe se da mewa o fe so o fe support the program o ni program o ko no duro ke lo ma se ko number sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko je aye ra dide amen aye ra dide amen aye ra dide amen aye ra dide amen o ma dara fun o amen ase fun o amen o pe tore fun o amen o pe tore fun o amen o pe tore fun o amen lo je bi o ni atete se wedding anniversary mo gbadura loruko Jesu isele yanu ayo o ma sele laye amen wa wo lo gore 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 amen ya dara fun amen e je ko le fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesu wa ri anugba amen o da ma bule egba o nlo bakana ti ambalo ojo meta gbako ni awa pari se nise ni ojo Sunday e tewo yin bayi emi sure loruko olorun a da olorun amen ebe to ti ko si nle tinu paper ke mi ko lo ko si bi ko si olorun ti mo kepe o lo ko si eleda re top down saye en to man to fe en to mon to ye o lo collect e si loruko yi o ma da olorun amen o ma da olorun amen o ma gba leta yi o ma gba ta yo gba leta yi yo gba leta yi o ma sai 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 ni ni se lo mu dani ye I said ni agbara okunrin o ni agbara ni bi iwo ba gbapo emi so ni aso tele pe ise yin agbe odide agbe number re jade o wa so de ni giga o so di la o ra bale o te ba lo da pere gbapo e je je so ya ti ma le ise agbara le ra se fun be ni yo ri e o layo e o layo e lo me iwa yesu oluwa wa o wa koju se nikan pelu itara ni pe emi gogo very cool se olorun alaye baba se bi obade ali mo so iya no ipaja eyin le ri go bayi o isoje alagbara fire for fire ogun e crusade ali mo so iya no ipaja tagbegbe eyin da olorun awon omo ogun de o pe gbogbo eniyan si bi agbara pa isoje alagbara la ali mo so fire for fire crusade fun ira pada igbala iwo sredande itu sile atalu yo breakthrough o di jari kwaye re se tan to ma wo lule to ba le wa nigba ti oni soja agbaye ni apostle dr sem mustafa baba se bi oba atawon ko ati ruju olorun gbogbo ba ngba adua fun oni pojipo nibi soja alagbara la yi to waye ni pipeline to buffet abori ya na paja ali mo so local government lagos sere lati monday november 8 titi wo friday november 12 oyi lago meri role lojojuma lojo marun gbako ori re oni gbabo de tete mabo testimony re daju loruko Jesu baba igoroju la papo o ti ya baba se bi o ba wolu egbira soje alagbara fire for fire oko e cruise tele yi o ehe inaloro ma so kale jogo gogo bani o igoroju o ya wa le ri kan ya la jade mabo wa si bi soja lagbara layi ikorodu fire for fire crusade wa talenina to gbe ogun ti e ninu ile ni bi se a
bibi to tin taja oya ina olorun e so kale fire for fire isoji mbere Monday November 15 titi wa Friday November 19 onu yi ni gbangba gbogbo police station of space si gbogbo road ikorodu Lagos state serenago meri role lojojumo fun ojo mararun gbako oni soji agbaye ni apostle dr sebo mustafa jp baba sebi obambo pelu ifami ororo yan tun ati sure gbadwa fun ni pojipo eyan to ba wa jesu retira wa gbadwa ni bi soja lagbara na